تعليم أقطر ولا الشيخ أبو حنيفة عبد اللطيف بن عبد الكريم تعليم الله حفظه الله ورعاه وصدر الختام ونفع بالأمة فليتفضل مشكورا. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. لاني جيت أقفكم الله أتي تطرق أتي قفون جيشان محمد صلى الله عليه وسلم أتوكي ونقلق وكابو سري إجوكو Allah ti ri awon afa wa ti won ba so ta nipa manhaju al anbiya fi da'wati ila Allah ki Allah ba ko ba se alekun dada fun won won ti wa ni jo na bayi oba ti o so won de bi bayi pelu alafia ko so won de li pelu alafia afiti ti won ni afiki awon sheikh won ti won dare to a sheikh Abdul Hafiz ibn Abdul Qadir al khairi balugun ki Allah subhanahu wa ta'ala ko ba shi alikun dada won baka na ki awon sheikh wa fadilatu a sheikh al ustad abu nabi al bahiri حفظه الله ورعاه. من أجل الأنبياء في الدعوة إلى الله. نتوقف. الله أبا الله سبحانه وتعالى. وبشفون. إشارة بفوني. O prepare won fun ise yen ise to prepare won fun al ibada ad da'watu ila al tawhid ad da'watu ila ibadati Allah subhanahu wa ta'ala wahdahu ki wa ni to fi prepare won o prepare won bil ilm kale me pe o prepare won pelu imo aja kun kini ta ma pe al wahyu al ilm al ilm ni o ni al wahyu ise ti olorun ba to fi ranse si won yen awa ta jo mo leyin won ise yen la nu mo je ẹni tí ò bá mọ iṣẹ́ yẹn àti jẹ́ iṣẹ́ yẹn ni yóò lágbára gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni wọ́n ti mẹ́nuba àmọ́ nǹkan ayọ̀ kan ni mo rí pé a tún ní bùkátà sí jù fi manhajul al-anbiya في الدعوة إلى الله سبحانه وتعالى هنا الصبر انتو يكوتي وباتي سيئن اما جنتين يشي يعني آجو لي تيو باتي سي الصبر يشي يعني انكو آجو لي الله أبا الله سبحانه وتعالى إبرة سورة الأنكبوت أني ألف لامين أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلكم أو من قبلهم نعم من قبلكم من قبلهم من قبلهم ولا يعلمن الله الذين صدقوا ولا يعلمن الكاذبين
into mamunya fi imani kale into mamunya fi islam kale into mamunya fi sunna kale into mamunya fi dada kale into mamunya fi dawa kale koda into mamunya sa fun mimo alfitna ni Allah bani wala qad fatanna alladhina min qablihi awon ti won wa before yin ni ati dan won wo gbogbo ibi ti won ba tin so adanwo ibe ni won ti mo so kini won ti mo so suru gbogbo bi ti a ba si ti deni ti won ba tin so suru ni agbodo mo pe kini to sele nbe adanwo ti won nbe Ọlọ́run bá fi àwọn aya méjì Ọlọ́run bá fi aya méjì láwọn aya tó wúwo gan ni aya méjèèjì kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwa nísìn kò sí ànábì Ọlọ́run bá kankan mọ́ àmọ́ iṣẹ́ titi wọn là ń jẹ́ iṣẹ́ titi wọn là ń jẹ́ Ọlọ́run bá fi aya méjì ká lè mọ bí sẹ́yẹn ní bó ṣe lágbára tó àwọn tí a gba iṣẹ́ lọ́wọ́ wọn tá a bá mọ tí Ọlọ́run ọba tó sọ fún wọn ní àwọn ó lè mọ̀ wípé ìyà tó jẹ wọ́n ó pọ̀ jù tí yóò mọ̀ jẹ àwa lọ tòun ti bẹ́ẹ̀ náà ní wọ́n ṣe sùúrù ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ń sọnu súrọ́tù nahli aya 127 sí 128 ọlọ́run ọba ní wọ́sùbẹ̀rù wọ́n ma sọ́rọ̀ ka illa billah wà látàzàn àríhìn wà látàkù fi dọ́yìkin mímọ̀ yamkuru ان الله مع الذين اتقوا والذين هم محسنون ọlọrun ba nso fa nabi wasbir o se suru ni o o se suru ni o ọlọrun ba nso fa nabi pe o se suru ni loju ona wo oju ona da'watuhu nasa ilá ìbájáti láì subhanahu wa ta'ala a ti gbéṣẹ́ fún ọ a sì mọ̀ ní pẹ́ṣẹ́ rẹ̀ ní iṣẹ́ tó lágbára ní tòun ti rẹ̀ ní wọ́sùbẹ́r ṣe sùúrù wà máa sọ bú ká ilá àbìlá ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ló lè sàn ẹ́ lẹ́sàn sùúrù tó bá ṣe ọlọ́run ọba allah subhanahu wa ta'ala nìkan ni ọba tó lè sàn ẹlẹ́sàn iṣẹ́ tó bá ṣe ó wọ́n mọ̀ pàdé lára wọn ó pè wọ́n gbà mí ní wọ́n sọ ọ̀rọ̀ òdì sí ẹ ó ní mú káta ń gbà mí ní ní tó ní ṣe pẹ̀lú dáwọ̀ yẹn tí wọ́n báyìí tí èrè kójú rẹ̀ pọ́n wọ́n ní ṣe tó fẹ́ nígbà mí ní ó pè wọ́n sí títí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tí wọn báyìí tí rí kó gbáwájú wọn ní ẹ̀bà ṣe àwọn àdánwò wòyí ni ló mọ̀ rí lára àwọn èèyàn wọ́n sùbẹ̀ àfikún ṣe sùúrù ẹ̀wọ̀n bí wọ́n ṣe kà wọ́n àwọn orúkọ al-asma al-alqabu limunafira àwọn orúkọ ni tó jẹ́ sí wípé kò sẹ́ni tí ó rí ládùúgbò tí ó fẹ̀yìn ó kọ tí wọ́n mọ sọ yìí nìyẹn àwọn tí wọ́n sì ń sọ yìí ló kọ wọ́n mọ ìdí wọ́n mọ̀ mọ̀ ni ó kọ burúkú tí wọ́n sọ yìí wọ́n mọ̀ mọ̀ ni nígbà pé wọ́n mọ̀ pé ìnira tẹ́ máa kàn bẹ̀ yìí ó ju ìnira ó ju ìnira tẹ́ẹ̀kàn mi níbi kí wọ́n ṣe nǹkan mí fún yín lọ ọlọ́run bá ní wọ́n sì bí akíkó ṣe sùúrù sùúrù tí ọlọ́run ọba tó ń fà nábì gbogbo ẹni tó bá fẹ́ mọ ṣiṣẹ́ tí òjíṣẹ́ ńlá muhammad sallallahu alaihi wasallam tó ṣe tí ọlọ́run ọba tó fi sọ fún yí pé akíkó ṣe sùúrù
òun náà gbọdọ̀ ṣe kí ni òun náà gbọdọ̀ ṣe sùúrù ọlọ́wọ́ bá ní wọ̀lẹ̀ àtàzà ní ààrẹ ilẹ̀ mọ́bànújẹ́ wọ́n ń gbẹ sọ́tù wọ́n ń gbẹ sí òsì mọ́bànújẹ́ lé wọn lérí débi wípé ó wá ṣe pẹ̀ fún wọn ìgbà ọlọ́wọ́ bá tètè pọ́wọ́n ó lè mọ́ ìtì ìtọ́síkò tí ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọlá ipé ó ṣe òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam ó ṣe ní khatimul anbiya wa rusul òun láti fi ṣe kù ọlọ́run bá ní wà láti kù fi dọ́yìkì mímọ́ yamkuru dọ́yìkì jam'u dọ́yìkọ̀ àwọn àfáà wọ́n ni wọ́n ṣe yàtọ̀ láàrin dayik wa dayik dayik wa dayik wọ́n ní àwọn nǹkan gbà pé dayikù ní ó ní ṣe pẹ̀lú ilé kí ilé fún kí kásọ fún káwọn nǹkan kan tí a ń lò tá a fi ń ṣe ayé kó fún ọlọ́run bá ní wàlẹ́ tọ́kù fi ìdọ́lùkì ní mímọ̀ ẹ̀yẹ́ mkòrò wàláyì wọn ní yẹ́ fi ara ní àwọn tí wọ́n ń pè yí ní madáfílà arafu annakum laysu bí madáfílà arafu wọ́n bí anfusi arafu annakum lasu bí madáfílà wọ́n mẹ́ pé ẹ̀ kí ń ṣe madáfílà wọ́n mọ̀ wípé ẹ̀kí ṣe madáfílà àwọn tí wọ́n pè yí sáráfí 1990 wọ́n láàrín ó sì mọ̀ bíwọ́n bíl káàbà wọ́n mọ̀ wípé ẹ̀kí ṣe sáráfí 1990 wọ́n mọ̀ wípé ẹ̀kí ṣe sáráfí 1990 àwọn tí wọ́n pè yí ní múta ṣe dìrú olùkú látù tajiri ìrọwọ́ tàbí wọ́n láàrín wọ́n mọ̀ wípé ẹ̀kí ṣe bẹ́ẹ̀ mo ń sọ̀rọ̀ fẹ́nìkan níjẹta nínú àwọn tí wọ́n mọ́ ń pariwo nínú àwọn olólùfẹ́ ara wọn náà kánkọ́sì kan náà ní sáláfí 1990 ògùn láti tàbí ìwò láti wòwòwò wọ́n fẹ́ bọ̀ sọ̀rọ̀ mo wọ́n sọ fún pé bí gbogbo àwọn èèyàn bí wọ́n bá ń ṣe ààbò sí fún mi àti fún àwọn ẹlòmíì nínú àwọn àfáà wa dáadáa nílẹ̀ yorùbá ló kọ́ yí pé wọ́n kàn mọ́ bá dá àwọn èèyàn ní wọ́n yẹn tẹ́tí sí wọn ẹ̀sẹ̀ gbọ́wọ́ wọn pé fún wọn ní ẹ̀skúzì ní tó dá mi lójú ní pé irú ní ò gbọdọ̀ ẹ̀bà sọ mo sì lè dápọ̀ àwọn kan náà ní tó já sí wípé wọ́n gbọdọ̀ ẹ̀bà sọ kí n tó jáde sí yẹn ta gbangba kódà nínú àwọn oníbídíà yẹn mo ti mọ́ ń kọ́kọ́ ṣe ìgbìyànjú lábẹ́ kó tó di wípé wà jáde nínú àwọn tí báwọn èèyàn bá ṣe ẹ̀fẹ́ bà wá ló kọjẹ́ nínú àwọn tí wọ́n gbogbo ẹ̀bà sọ ẹ̀yìn gbọ́dọ̀ wọ́n nù wọn nítorí pé mo tún wá sílé yín kìí ṣe pé ẹ̀yin lẹ ìnváìtì mi fún ara mi ni mo tún wá sílé yín mo sì wá nítorí ìdí kan ni kìí ṣe nítorí pé mo wá tọrọ owó àbí nǹkan kan mo wá nítorí ìdí kan mo tún wá kọlù láìmọye ìgbà àmọ́ tòun ti bẹ́ẹ̀ yìí wọn níyé jáde kí wọ́n mọ̀ sọ pé àwọn kìíní ní súnà títí wọ́n ti lẹ jù mo tẹ̀sẹ̀ jẹ́jọ́ ni wọ́n àwa náà ti prepare fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìtorí ẹ̀ ní kẹ́ pariwo di ọ̀túnla náà òun ló fi ní rí níta anani muhek anani alhaq alhaq ilmumi ẹ̀ ṣe pé ó tún yẹra wọn
o jade so ti tenu e emi no jade so itenu mi ka wa wo man ala al haqq baynana awon ti prepare fun ati mo pe awon ko buruku al asma'u li munafi'a al qabiha ama yo mo ja yin nu je bi eni ti o bewo olohun oba ni abe ni to nayan ohun lo nayan o o tun wa sunkun ale loju awon eyan eni ti won ba ri to sunkun ni won ka ku kini eh won ka ku mazlum ta kilo a eh se da o alaliku awon eyan ni mo pe ohun gangan la laida be se ri gele gangan niyan ala bani wa la taqu fi dayqin mimma yamkuru ati ana ni won tin deke egbo ati ana ohun ni won tin deke isiko ni won ba won enire lo ko je lati daada ohun ni won ti ma nso awon enire lo ko ti won je ni osin ibi ti mo ti wa o jina si ni bayi je ni me la fe bere public lecture emi nikan ni mo rira mi ko sagbara a pada kede ni pe oni waye mo ni last month mo pada lo yawo se ni mo pada lo yawo se ni ki da wa ku duwo ni ebi bayi in sha Allah ta'ala to ba ku ka mo yawo se ni in sha Allah ta'ala ni mo yawo se awa se tan ni gbese wa lorun mo wa ni in to sele ni last month yen o mi o ni je ki o sele mo nitori pe o ku mi ojo mefa ni mo to lo print flyer mi o ni je ki o sele mo kini ta ni di ni osu lati fi se public lecture yen kawon yan eyan ni community yen ni ki won shanfa kawon ni se gbo oro kan ti won pe ni sunna just 40,000 naira won ni okay boya ka kuku se fi se bi lai osu meta guys 120 ba 120 ijo ti mo kokko gbe jade ti mo fon ka ijo keji mo tun wo e ma ye tan yi o paja wa su mi de bi wi pe mo ro wi pe boya ki kuku so ba won yen pe a ni se public lecture ma rara èmi ni mo tó ṣe èmi ni mo tó tẹ́ǹtì èmi kọ́ ni màá sọ̀rọ̀ o èmi kọ́ ni màá sọ̀rọ̀ o àmì mi ni mo tó ṣe èmi ni mo tó tẹ́ǹtì n wá wo oṣù eléyìí náà ti fẹ́ parí kò sí nǹkan kan ibi ká tún pùsẹ̀ sí ni kódà ẹnìkan tún wá bá mi ní abẹ́ fídíò tó tún sọ wípé òun ò ní fún irú irú wa lówó òun á yà lọ fún àwọn ẹlòmíì ni mo wá lọ wo kí ni wọ́n pè provider mo wá rí àwọn àfà tí ó bá ṣe rẹ̀ mo wá get back sí nínú ẹ̀bùn tí ọlọ́run bá sì fún wa òun ni ká mọ èsì ọ̀rọ̀ fọ̀ mo kọ́kọ́ ní thank you bàbá olówó ìyẹn kọ́kọ́ dùn ó padà sọ pé mo bú òun ìwọ ló wá fi owó tó oníṣe fáàrí sí mi ní báyìí
alaluko a ati gba yen ko comment mo elomi na tun ti wa leyin gba yen lebe pusi mi lati wa so ni pe awon wo la npe se awon ta be ku sinu medicalism gbogbo awon nkan woyi ni ki won tun mo ko ni o ti su emi gangan fun ara mi o ti mo biro bil kaaba o ti su mi patapata e ti mo je mi o ti ni esan ki fun lo ya mi yo be lagbara ta kuku council public lecture ibi ta si tin se alko ni ibi to ha ni iyan o le eba ko si afi ti ya to fun mi ni mosalasi to ba so pe mi o fun mo loku tan ba tun wa so pe awon o fun mi mo e o ati ni mike abi un speaker risajebu speaker yin lo mo ojun ta gbangba yin mo pariwo le mi nikan iyan ni mi o ni bukata si mo n te flyer abi nkankan iyan ni ko sẹni to stop mi amọ bi awọn sheikh wa hasan salamuddin bi won se so oje bi asobu ni o pe mi na pada iyan lo fi je si pe a ni bukata awọn ijoko bayi ni ki se awọn ọmọ akẹkọọ nikan ki se awọn ọmọ akẹkọọ nikan nitori pe a le mo wo awon afa lawon ti won wa loke loke ko si eni ti o ni bukata si won so emi na ori di mu nbe elomi na so ni elomi nu ori di mu nbe inti won so ohun lo pe mi pada yi pe to mi o ni je ki egun mi na ni afi mi se eye na ni mi o ni je ki osu ikin to pe ise olohun oba allah subhanahu wa ta'ala ohun ni a fe se nigba mi awon sahaba no kin se o gbigba ti won o fi ri loju anabi ni pe a gboro mo se wasbir wa ma sabruka illa billah wa la tahzan alaihim wa la taqu fi dayqin mimma yamkurun aya lekeji un aya al-ahqaf aya 35 ibi ti olorun ba tin so pe anabi na tun ni o fasbir kama sabara ulul azmi min ar-rusul wa la tasta'jil lahum olorun ba ni fasbir o tun se suru na ni ti olorun ba to ba n fa anabi suru leri kini leri dawa to gbe fun leri dawa to gbe fun ẹnì kọ̀ọ̀kan wà ní ibi tá a wà àti ń tà ń ṣe ní dáadáa a gbọ́dọ̀ mọ retí kí níbẹ̀ a gbọ́dọ̀ mọ retí ìdààmú ńbẹ̀ nítorí pé ìdààmú ni dọ́ìkì wàhálà ni dọ́ìkì ìfúnpínpín ni dọ́ìkì àjáwò ni dọ́ìkì gbogbo wàhálà òun ní ńbẹ lábẹ́ kí ni òun ní bẹ lábẹ dẹk téyàn ò fi ní rí iṣẹ téyàn fẹ ṣe ní téyàn ò fi ní rí iṣẹ ọlọrun bá ní fọsibẹ àwọn kan ti wá síwájú rẹ ọlọrun bá ń sọ fún ìnẹbí àwọn kan ti wá síwájú rẹ kẹmọ sọ bẹrọ olùlẹ azini mi náà wọ́n sọlẹ wọ́n ṣe sùúrù ànẹ́bí náà ṣe sùúrù ló fi wọ́n wọn nítorí pé táwọn àfọ àbá ń kà wọ́n ní wọ́n ka àwọn márùn-ún nóòhùn ibrahim musa isa wa muhammadu sallallahu alayhi wa sallam wa alayhi musalatu wa salam wọ́n ní pé al-anbiya man adu al-anbiya fi da'awati al-anbiya alladhina ja'u qabla muhammadin sallallahu alayhi wa sallam sabaru wàbí sọ́bù àwà àlìsáàlù ní kankan dáwà àlìsáàlù
ikoko ntun ise tawun eyan ri ti won soro re o ti di dawa fun won ayi fa won ti won ki mura be abi ka wa se suru ka jakun to olohun anywhere ta ba ti bara wa ni abi ka se suru a se suru ni ki se awon afa nikan ni won se suru o fi deri eniko kan wa ninu ile wa abi ka se suru ladugo wa afi ka se suru lawujo wa afi ka se suru fun awon ta mo wi pe won mo wa won si mo wa daada ojise lo muhammad sallallahu alayhi wa sallam qabla al-bi'tha يوسف بأوصاف جميلة نبيلة لكن لما بعث ودعا قومه إلى عبادة الله وحده غيروا الأوصاف الجميلة إلى الأوصاف القبيحة قال أبا قطوة النبي شيخ وقال مكة فتا فتا أمني ومن في ويدادا ويره كي لو دي تي وان شي نجي ايروين يي مجنون ساحر شاعر كي لو دي تي وان يي غوغو اوان ايروين دادا يي بادا سي اوان ايروين تي اودا نيتوري بي اوجيشه فون وان ان تو سو فون وان ني وان فر ان تو سو فون وان ني اودودو ني اوكو لارا وان ابي كي اشي سو كاشي سو نينو لي كاشي سو نينو ماشلاشي اشي سو lágbègbè wa a ṣe sùúrù láwùjọ wa a ṣe sùúrù nínú gúrùpù tá a wà a ṣe sùúrù ìyẹn ṣe gbọ́ sùúrù dáadáa ọmọ ìyá mi lè rí pé ọmọ ìyá rẹ̀ náà ni o bó báyìí sọ tí ó contradict tí ó sọ lọ́wọ́ kan ni ọmọ ìyá yóò gbádùn akí ló dé tí ò gbádùn ṣe ìdẹ́jọ́ ń pa nísìnyí ó ti lọ nìyẹn ọmọ ìyá ẹni tó bá padà rí òdodo tí ó padà ìjọ tó bá tún ṣe the same thing wọn rán létí ó ti pọ̀ lára ẹ̀ lórí facebook ká ṣe sùúrù اقسم برب الكعبه اني كان مو سو وي بي والله مو شي سوو غان فو ان با تو نا او جاني سو ني او ني بي اون نا ما اون نا ما مي بي ادا تي الله با تو جا مي ني نو كين با بي نو كين با بي لو تو تو تي بي نو كين با بي ني ìtẹ́yìn gẹ́gẹ́ fún ara yín ò kí ń ṣe tẹ́ẹ̀ fi mọ́ ń sọ àwọn èèyàn ló kọ burúkú wọ̀n láyà mọ́ ń ṣe látara sùúrù náà ni irú ẹniyẹn sì èmi ni mo lọ bá nílé mo wá lọlé ni lẹ́yìn ìgbà yẹn ni mo tún mọ àìmọye kọ́nù èyí máa ń bá àwọn èèyàn ló kọjá ní láìṣe kankan nítorí pé ẹmẹ pé síláhùn ni síláhùn kọtẹ síláhùn hard ẹni tí ó kọ ẹ bá ti bàjẹ́ ẹjá kùtà ní ọ̀tẹ̀ títí ìdà tí wọ́n máa ń lò nìyẹn àwọn bùkátà sí kaṣesu gbogbo aye ta ba ti bara wa ni ki n pari e gbogbo aye ti won ba ti n soro suru kini to wa nbe fitina ni o adanwo ni o agbako ni o ẹni to ba ti a so pe oun fe se sunna abi afa oun fe se ipepe si oju ona sunna as-sunnatul khalisa tí ò ń ṣe súnà súnà bíyà súnà súnní súnfí súnní
Sufi. O gbodo prepare dada. Anbe Olorun ba Allah subhanahu wa ta'ala. Gbogbo bi ti a ba tin kan adanwo nitori pe an pe awon eyan si dada. Anbe Olorun ba Allah subhanahu wa ta'ala. Ko se alekun suru fun onikalku wa. Aseyori ti eyan ma nse nle aye nitori ise Olorun ba. Anbe Olorun ba Allah subhanahu wa ta'ala ko ko fun onikalku wa. Eni kan bi mi labe ko si ẹ̀dá kun torí ọlọ́run ẹran iṣẹ́ ọlọ́run ọba lọ́wọ́ ó ní àwọn èèyàn mélòó ni wọ́n ti ń tẹ̀lé ni ládùúgbò ọ̀sìn ní agbègbè ọ̀sìn tí mò ń pè kò sì sẹ́yìn lóòótọ́ afáwọn magda Afájánsíkí Afájánsíkí lè jẹ́rì ìjọ tẹ wá èyàn méjì àbí náà èmi nìkan ni mò ń dá hálùkọ̀ ṣe ń ṣe àmọ́ mo kàn ṣàkíyèsí nkankan títí pé ṣẹ́rí tẹ́ ẹ̀ bá dákẹ́ wàláì tẹ́ ìbájákẹ́ gẹ́gẹ́ bí wà sí àdájì mi kó tó jáde láyé onísúnfí ni o àwọn ni wọ́n sọ fún mi dọ́kàn yí pé wọ́n ṣe kankan ní mọ́ṣẹ́láṣí wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ wá sí mú wá náwọ́ mú wá sọ̀rọ̀ ojú wọn kan mọ́ṣẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni wọ́n fẹ́ lálàsẹ́ mi tààrà ni wọ́n sì ẹ̀wẹ́ pé àwọn ni dájì mi wọ́n fẹ́ lálàṣẹ́ ní tààrà òun làwọn jẹ̀wọ́ wa nípa àdájì ìtọ́bọ̀ ìsọ̀ ní odógó ni nígbà tí wọ́n padà bá mi nù ulé láti sọ fún mi pé tó bá ti dìjọ́ mi ó mọ̀ pé èmi ni ìmọ́mù wọn tó bá ti rí nǹkan mi jọ mi kọ́kọ́ sọ fún mi èmi ò wà sọ fún wọn àwọn akọ gbólóhùn kan ní tó já sí pé sórí ẹni ìnira tí ní bá léwó bá pàdé lójú ọ̀nà tí mo wà yìí wàláì ní dákẹ́ wọ́n ní tó ipé tẹ́ ẹ̀bá máa sọ̀rọ̀ báyìí àwọn èèyàn ò ní mọ̀ wípé eré òdòdó lẹ́wà tẹ́ ẹ̀bá máa sọ̀rọ̀ báyìí àwọn èèyàn ò ní mọ̀ wípé kíni eré òdòdó lẹ́wà wàláyìí níjọ́ ẹ̀mí gbogbo jẹ́mọ́ pátápátá gbogbo jẹ́mọ́ àti mùrídì wọn àti jẹ́mọ́ mọ́ọ̀sì gbogbo wọn ni wọ́n sọ yí pé in tí mo sọ òdodo ni a pàdé ìnira a gbọ́dọ̀ dákẹ́ o tábà mọ̀ sọ náà ní kama sọ ni kíkankíkan kama sọ nígbà tó bá yẹ kó lè ní kó lè ẹmọ́ jí ó lè kò sígbà kan tí dáwà mọ́ lè ààrẹ ohun ìrọ̀ ohun ìgbà tó bá yẹ kó lè ní ẹ̀jí ó lè ìgbà tó bá yẹ kó wà ní ẹmọ́ jí ó lè hekima tí ọlọ́run ọba tó mọ̀ ń fún èèyàn tí ó fi gbé dáwà fi mahalle ha kí ọlọ́run ọba kí ojogún ẹ̀ fún oníkálukú wa kó ṣe dáadáa fún wọn lé ayé kó ṣe dáadáa fún wa tí ó bá di ní kìyàmù látùnáfẹ́rù yẹ́sẹ̀rù wà látùnáfẹ́rù wà látùmọ̀yẹ́rù látù náà fi hún wà láà túnmọ̀ yẹ̀rọ dáwà ní kí ó wà ní dédé wasallallahu wasallam ala muhammadu wa ala alihi wa sahabihi wasallam wasallamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته. جزاكم الله خيرا. So, nto fati muife soro yi ni so nigba ti sheikh wa tani mola nsoro lowo hafizallahu wara so awon apa bi ti ma nle nbi dawa so aile bayi yo je ko fun eniko kan wa awon nkan to je manqaba la yen ma ri gege bi mazamma wallahi so kenya fe ma pepe nisi كي أمر أنك كان واجميا مذمة أو منقبة يوم قبي ينشي دعوة عند الجوالة مذمة يوم قبي ينشي دعوة واسألك كتنجو كون واجميا مذمة أو منقبة نعم عند من ومذمة عند من إنو أميني كيسون Chatiri ke se laifi ohun ni ki olugbegbe ma pepe ko wa se ni kankan ni waju re koda ko se ni kankan tin gbo gbo won sani won ya ni before kikini yen to je mazamma akoko wo pe iru pepe wo le ni yin pe to ba je pepe ododo ni fa huwa man qaba àmọ́ tó bá yẹ pé pípé aburú òun ló mú wọn tán fi ń sá sísá táwọn èèyàn ń sáhùn gangan ni mọ̀ǹkọ́bà intanẹ̀ ń ṣe ní kí ni o mazamma. So níbi hadith abu huraira ó wá pé àwọn nabi ọlọ́run ọba kan wà ń jọ alqiyama wà lè sá ma ahun ahad kò ní ṣe nìkankan lọ́dọ̀ wọn tó jẹ́jọ wọn ṣé wọn wá pépè ni wọn pépè nigbati awon afa tan ba nfa masala pe al kullu rasulin nabi wal aks se ko awon nabi olorun ni ojise tan ba pe ta ba so ko awon nabi olorun ni ojise e ba tumen ituma re ni pe ko awon nabi olorun lo la ni umma na ni umma tan ba so ke se gbogbo won ituma re ni pe ke se gbogbo won ni won ni umma eléyìí tí ó dẹ̀ clear jù nínú ọ̀rọ̀ àwọn àfa òun ni wípé ọlọ́run bò ó ní gbà nẹ́bì kan dìde àfi kọ́lọ́run ọba lè kí ọ láránṣẹ́ àwa wá lè mọ ó àwa lè mọ àwọn àwọn tó clear ń bẹ́ẹ̀ làwọn tí alukur'ani sọ ìtàn wọn fún wa tádìí sànẹ́bì sallallahu alayhi wa sallam náà sọ ìtàn wọn fún wa yẹn látòrí ànẹ́bì wa nuuh alayhi salatu wa salam sẹ́ni nǹkan tí sheikh tanimola ń ṣe ní ọ̀sìn yẹn ó ṣe ní láàánú pé ó kéré nínú olùgbègbè ó kéré gbogbo ẹnu orí sọ tó lè ṣe orúkà yẹn torí pé kúlù yẹ́rùjù àríásà àwòríásà so gbogbo èèyàn ni wọ́n máa ń fẹ́ kí ni náà ṣàjọlórí kí n láwọn èèyàn kan tí ó máa kódà nítorí nǹkan táwọn ẹlòmíín fi ń kọ́ ìmọ̀ náà nìyẹn àdáwọ̀tì ìlọ́lá làbúdá mi àǹtẹ̀kù nàbí ìkìláàs wà dáwọ̀tì ìlọ́lá yà ìbáàdà ìjọsẹ̀lẹ̀ wàláyì yálà àríyànwó àríyànwó ẹjẹ́ ká mọ̀ pẹ̀pẹ̀ tí wà lọ wọ́n dáwọ̀ wọn ò dáwọ̀ bó pẹ́ bóyá wàláyì wọ́n padà dáwọ̀ bó ṣe ní láyà nàbí sallallahu alayhi wa sallam òun náà nìyẹn tí sheikh wa máa sọ pé gbogbo àwọn tahadiyya ti tán rí àwọn challenges ti tán rí bá ṣe sọ kó sún àwọn pé sáà ṣe kiri ìmọ̀ báyìí tán bá fi lè gbà bẹ́ẹ̀ irú nǹkan yẹn gangan ni ò dáa ṣe ìtọ́nù yóò fẹ́ bí àwọn nǹkan yẹn àwọn òyìnbó yìí yẹn wá àmì yóò gbọ́dọ̀ gbà sí lẹ́nu òun ló fa ti sheikh wa al-mujaddid rahimahullah wọ́n ni wà sọ́bùrù alẹ́ àdá fi
camera yen ti wo celebrate because ba se ni awujo wa loni awon yen ti ri keyan lero won ti ri si bebe won ti ri pe ohun gangan olohun gba dawa re e ri ba se pe ka kiri ni e wo bere na lenikan bere iyan mewo lo ti tele olosin ti ba re ni to tele mi ko so wa ti mo pe dawa mi o ori ke mo ri pe ah emi na olohun ba ni ke ola gbe dide ile oye le mi ti dide ile ola ni olohun si tari mi si ma mo de dupe fo olohun ba allah mo de pe ah ti ba pe awon family mi si sunna nabi sallallahu olohun le bi mi leyin ti mo ti rin kaakiri lo lati wa mo olohun ni ke pada pada sile ni taru gba ti n lero pe mo le pada sile mo pe ah olohun fe ki n se nkan ni mo wa nse mo nse bi iyawo won yi se wa so fun won igba ti mo ro pe won soro mi laara won won ni abumariam gan tan se wa si loju mejeji nle won iyan mi ro da won lo igboro tunu mo kare re ni iyan mi ro lo da won lo so awa o se ipepe wa tori pa sa fe kwero jo tori pa sa fe yi ka won eyan tele wa wallahi awan se tori pa bi se josi fola wa allah subhanahu wa ta'ala tori pe awan pe amana olohun oba ni an pe amana olohun oba ni olohun oba so fun nabi pe wa anzir ashiratuka al-aqrabi eh nigba ti wo ba ti mo nipa pe orere leyi won na godo pe awon ara ile re to ba ni problem lati bere bo pe boya wallahi wo pada mo gba o towo tese ni ke se halu temi na wa ngba ti mo bere ni halu ti mo wa nsi ke se halu ti mo wa gbogbo awon eyan yeye ni ama ni sin yi alhamdulillah awa den to e ko to ba wa dugo bi eyan la la kan ni ma pe asi n fa so gbo soki ma pa won yawo wa ele asi ni won ma pe ta ba si n se wa asi a ma n so oko oro si won debi pe elomi o joko bi wa si wa o ati ta lati ma gbo pe ah ati ta lati ma gbo elomi gan ko ni le joko amo yo send the question wa o tun mo ko won tin interest si awon nkan te yan so o na niyan ni Allah akbar abela wa ba Allah subhanahu wa ta'ala kuma ja ko su awon sheikh wa atawon ti won jo won na eri pe le kan ka to lo bo n soro kan lori wu pe ah lori wu pe talent to ye po se da'wa ainu awon ti mo ranti lati fi se apejuwe oro yen lati fi sakawe ohun la won mo ti won je aso afiko yen se mo pe in ta fi bere alamari won ni pe al-kibar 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 awa o le mo dada wa se n ta won kibaru ba ti se ohun na la mo fun ama se mo pe ti se da'wa nsi sílẹ̀ iná ma fàtí ń ṣe dáwà ṣé wọ́n wá tó láti mọ̀ ṣe dáwà ni àwọn kìbáàrù sí mọ̀ àwọn kìbáàrù sí wà àmọ́ àwọn náà ń sojú àwọn kìbáàrù òun ló fà tó fi jẹ́ sí pé àwọn náà ti ń ṣe dáwà nísìnyí tí wọ́n mọ̀ fún wa káàkiri kódà ọmọ kan ó fẹ́ rí fà sí abuwanuwaru èmi tẹ̀ ti gbàgbé pé èmi ti gbàgbé pé abuwanuwaru ló fẹ́ rí fà sí ló bá ní kódà gangba tí mo sọ fún stars gan.